kó mọ́ fi ṣèbínú torí ẹni abínibí ń dani lójú ẹni. Àlàmú àti Súnkànmí jẹ́ ọmọ ọbà kan. Àlàmú làgbà, Súnkànmí sì jẹ́ àbúrò rẹ̀. Ìgbà tí Súnkànmí wà ní ọmọ ọdún 5 níyà rẹ̀ jáde láyé látàrí àìsàn ráńpẹ́ kan tó ṣe. Àtìgbà náà sì ni Àṣàbí tí í ṣe ìyá Àlàmú ti ń ṣe ìyá fún un. Bó tilẹ̀ jẹ́ pé Àlàmú jẹ́ ẹ̀gbọ́n, ó lẹ́jú sóòdì lọ. Súnkànmí nìkan ni máa ń tẹ̀lé bàbá wọn roko. Súnkànmí jẹ́ akíkanjú ọmọ, kì í sì rojú rárá. Yàtọ̀ sí pé Súnkànmí máa ń ran bàbá wọn lọ́wọ́ lóko, ó tún jẹ́ ọdẹ apẹran. Lẹ́yìn tó bá ti toko dé pẹ̀lú bàbá rẹ̀ tó rùn bá wọ̀, yóò mọ gbáradì àti lọ rèé pẹran bójú bá dí. Tó bá pẹran dé, yóò fún Àṣàbí nínú rẹ̀ láti fi sebẹ̀. Èyí tó bá sì kù ni yóò tà, yóò sì pín owó rẹ̀ fún bàbá rẹ̀ àti Àṣàbí láti fi ràn wọ́n lọ́wọ́. Ìgbà míì ẹ̀wẹ̀ bó bá rẹ̀ bọ̀ lóko bó bá lòun fẹ́ rẹjú díẹ̀, Àṣàbí ò ní jẹ́ ó gbádùn pé kò sẹ́ran mọ́ nínú sàsùn ọbẹ̀ pé kó gboko ọdẹ lọ. Ìyẹn ò sì jẹ́ yìí lóhùn padà. Àlàmú ẹ̀wẹ̀ jẹ́ oníṣòwò aṣọ òkè. Ẹ̀ẹ̀kan láàrin ọjọ́ 15 lọ́jọ́ ọjà ló sì mọ́ lọ taṣọ rẹ̀. Àwọn ọjọ́ tó kù ló fi mọ́ ń jayé ká láàrin bà. Ọdún ni Àlàmú kì í sì ṣàìmọ̀fọ́ lóko gbogbo omidan ìlú nítorí gbogbo wọn ló ti fẹ́ fọwọ́ bàtàn lọ́kọ̀ọ̀kan. Ní ọjọ́ kan, níbi tí Súnkànmí ti lọ ta ẹran lọ́jà Ojútòwó tí ń bẹ nílùú Òdìkejì ló ti pàdé Mọ́rẹ́nikẹ́ tí àwọn méjèèjì sì jọ ṣe wọléwọ̀de. Lẹ́yìn òṣùpá méjì tí wọ́n ti ń rí ara wọn, ní Súnkànmí mú Mọ́rẹ́nikẹ́ wá sílùú wọn láti wá fi hàn àwọn òbí rẹ̀. Nígbà tí Àlàmú rí Mọ́rẹ́nikẹ́, ó wọ̀ ọ́ lójú, ó sì bẹ̀rẹ̀ sí ní fojú àtàrà bá a sọ̀rọ̀ pé kó ṣe tòun. Àlàmú wí fún un pé òun yóò tọ́jú rẹ̀ ju bí Súnkànmí ó ti ṣe lọ, nítorí pé òun làrólé bàbá wọn. Nígbà tí bàbá wọn bá sì papòdà, òun ni yóò jogún gbogbo oko rẹ̀. Àmọ́ ní ti Súnkànmí, ọmọ àlè lásán ni, kò sì ní nípìn nínú ogún náà. Gbogbo ọ̀nà ni Àlàmú gbà láti jẹ́ kí Mọ́rẹ́nikẹ́ ṣe tòun, àmọ́ pàbó ló já sí. Èsì Mọ́rẹ́nikẹ́ ní gbogbo ìgbà sí ni pé bí a bá ní kóhun tó wù ni ó bóde, tóhun tó dá wa ń gapá pé òun ni, bó bá dà bí ò bá wo ní kọ́. Ó ní ikú nìkan ló lè gbaṣọ lọ́rùn àti Súnkànmí. Inú bí Àlàmú gidigidi nítorí èyí, nítorí pé Mọ́rẹ́nikẹ́ ni yóò jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò dẹnu ìfẹ́ kọ tí kò sì ní ṣe tiẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ méjì, ohun jáde látàfin pé àárẹ̀ mú àrẹ̀mọ, ó sì nílò ọkàn òjòlá àti ojú kìnìún láti ṣe ìpèsè ìlera pípé fún un. Àmọ́ ọkàn òjòlá nìkan ni olúọdẹ rí mú bọ̀ nínú igbó, kò rí kìnìún pa. Ọba sì ṣàdéhùn pé ẹnikẹ́ni tó bá lè pa kìnìún wá, ohunkóhun tó bá fẹ́ lòun ó fi fún un. Lẹ́yìn ọjọ́ mẹ́ta tí òun ti ààfin wá, arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àmọ̀wó gba ààfin lọ, ó sì rèé fún kábíyèsí pé òun mẹ́nìkan tó lè pa kìnìún ọ̀hún wá, àmọ́ nítorí pé ó jẹ́ onírẹ̀lẹ̀, torí ẹ̀ ni kò ṣe fẹ́ fi ara rẹ̀ hàn. Ó ní òun ti fi ojú òun méjèèjì rí ibi tí onítọ̀hún ti dọdẹ kìnìún dé, tó sì ta fáwọn àtọ̀húnrìnwá nìkan bí òṣùpá 4 sẹ́yìn. Àmọ́ ó ní pé òun kan péré tí yóò jẹ́ kó onítọ̀hún ó lọ ni bí ọba bá pa á láṣẹ fún un láti lọ. Ó ní kò ní lè kọ̀ òun ọba. Ọba bí pé ta lẹni náà, àmọ́ ó sì dáhùn pé Súnkànmí ọmọ ọbà kan Àlàmú aláṣọ òkè ni. Ní kété tí ọba gbọ́ èyí ló bá ránṣẹ́ pé Súnkànmí, ó sì pa láṣẹ fún pé kó dọdẹ kìnìún lọ. Ọba ní òun fún ní ọjọ́ 7 kó fi padà, bí bẹ́ẹ̀ kọ́ òun ò fẹ́ rí mọ́ nínú ìlú wọn. Bí àrẹ̀mọ ò bá sì rí ẹ̀rọ, bàbá rẹ̀ ni yóò sì dọ̀run alákejì. Tómijé ni Súnkànmí fi kúrò láàfin tí kò sì mọ ohun tí yóò ṣe. Ní kíákíá ọ̀rọ̀ ti tàn káàkiri gbogbo ìlú. Àwọn kan bá Súnkànmí kẹ́dùn, àwọn mìíràn sì ń sọ̀rọ̀ kò bá kùngbé sí i pé ṣé kìnìún tí olúọdẹ ìlú wọn ò rí pa ní ọ̀jẹ̀wẹ́wẹ́ ọdẹ bíi tiẹ̀ ó wà lọ dojúkọ. Ó kàn fẹ́ fi ra rẹ̀ ṣe ìjẹ fún ọba jù dànù. Àwọn mìíràn ní kó sá lọ kúrò nínú ìlú, àwọn mìíràn ní kó ro ti bàbá rẹ̀. Nígbà tí Mọ́rẹ́nikẹ́ gbọ́ èyí, níṣe ni ó kọ́kọ́ dákú lọ gbọrangandan nítorí wọ́n ti dá ọjọ́ ìgbéyàwó àti Súnkànmí sọ́nà ní ọjọ́ 15 sígbà náà. Ní òru ọjọ́ náà, Súnkànmí àti bàbá rẹ̀ jọ ní ọ̀rọ̀ bàbá sọ́mọ. Pẹ̀lú omijé lójú, bàbá rẹ̀ wí fún pé kó má ṣe yọnu àti wá kìnìún lọ. Ó wí fún pé kó kúrò nínú ìlú kó sì mọ́ bójú ẹ̀yìn. Ó ní òun kúkú ti lògbà díẹ̀ lókè pẹ̀ pé òun ṣetán láti sin àrẹ̀mọ dọ́run àrẹ̀mọ bọ̀. Lẹ́yìn wákàtí 2 tí bàbá rẹ̀ ti kúrò nínú ìyẹ̀wù rẹ̀, Súnkànmí bá ṣọkan akin, ó bẹ̀rẹ̀ sí ní gbáradì láti dọdẹ kìnìún lọ. Nítorí kò fẹ́ kí bàbá rẹ̀ kú, kò sì fẹ́ jẹ́ kí inú Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀ ó bàjẹ́. Ó sì pèsè Elédùà pé kó bá òun ṣe kóun rọ́bà jù pabọ̀ wálé. Báyìí ni Súnkànmí ṣe gbé àpò ọdẹ àti sákábùlà rẹ̀ tó sì wọ̀gbẹ́ lọ láàjìn. Lẹ́yìn ọjọ́ kẹfà, Súnkànmí ò rí kìnìún pa, ló bá fi gbé tanu. Ó sọkún kíkorò pé òun kùnà láti rí kìnìún pa. Ó ronú bàbá rẹ̀ tí ń bẹ ńlé, ó ro ti Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀ tí ń bẹ lábà. Ó ké pe ìyá rẹ̀ tí ń bẹ lọ́run pé kó mọ́ sùn. Ṣé bí abiyamọ kí gbọ́gbé ọmọ rẹ̀ kó mọ́ ta ti wèrè. Lóru ọjọ́ náà ni ìyá rẹ̀ bá yọ sí lójú àlá, ó sì wí fún pé kó mọ́ tí ì sọ̀rètí nù pé òòrùn tó wà lókè sì lè taṣọ gbẹ. Ó ní Elédùà tí ń ṣe bẹ́ẹ̀ ò tí ì kó oúnjẹ àrò. Nígbà tí Súnkànmí jí lóòrọ̀ ọjọ́ kejì, ó bá kìnìún tá ti pa sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀rù kọ́kọ́ bà ná, ó sì wo àyíká bóyá òun yóò rí ẹni tó gbé síbẹ̀. Ṣùgbọ́n kò rẹ́yẹ débi pé yóò reku. Ló bá rántí ọ̀rọ̀ ìyá rẹ̀ lójú àlá pé Elédùà tí ń ṣe bẹ́ẹ̀ ò tí ì kó oúnjẹ àrò. Báyìí ni Súnkànmí ṣe gbé kìnìún séjìká, ó sì bẹ̀rẹ̀ sí ní fọpẹ́ fẹ́ Elédùà pé kò jọ̀wọ́ ẹ̀mí òun fọ́ta lọ́wọ́. Bí Súnkànmí ti ń súnmọ́ ẹdùnbodè ìlú ló pàdé àwọn jàǹdùkú kan lọ́nà. Àwọn jàǹdùkú náà gba kìnìún ọwọ́ rẹ̀, wọ́n lù ú nílùú bàrà,
wọ́n gba aṣọ ọrùn rẹ̀ wọ́n sì lọ gbé sọ sínú omi lẹ́yìn ìlú. Ní ọjọ́ kejì àwọn ọkùnrin méjì kan gba ààfin lọ táwọn ti kìnìún àtàjákò aṣọ Súnkànmí lọ́wọ́. Wọ́n wí fún kábíyèsí pé ẹnu bodè ìlú làwọn ti kó wọn nígbà táwọn ń roko àwọn tí ń bẹ lẹ́yìn ìlú. Bí kábíyèsí ti gbọ́ èyí ó ránṣẹ́ pé Oyèròmbí tí í ṣe bàbá Súnkànmí láti túfọ̀ fún pé Súnkànmí ti bàgbẹ́ lọ. Aṣọ rẹ̀ nìkan ni wọ́n rí mú bọ̀ wálé. Inú Oyèròmbí bàjẹ́ gidigidi omi kíkorò sì bọ́ lójú rẹ̀. Ọba ní pé fún iṣẹ́ akíkanjú tí Súnkànmí ṣe òun yóò dá ìdílé wọn lọ́lá òun ó sì rí dájú pé orúkọ ìdílé wọn ò parun nínú ìtàn. Fún ìdí èyí ọba ní òun ò fi Oyèròmbí joyè láàfin àmọ́ Oyèròmbí dá kábíyèsí lóhùn pé òun ti dàgbà ju ẹni tí ń joyè lọ pé kí kábíyèsí ó fún Àlàmú àkọ́bí òun lóyè ọ̀hún rọ́pò òun. Báyìí ni Àlàmú ti di olóyè amúlùúdùn ti ìlú Ayédùngbé. Lẹ́yìn òṣùpá kan tí Àlàmú ti gbàlẹ̀kẹ̀ oyè ló bá rèlú Ojútòwó láti rèé bá Mọ́rẹ́nikẹ́ sọ̀rọ̀ ìfẹ́ padà. Ó ní kó wá jáya kẹta lọ́ọ̀dẹ̀ òun yóò sì fi ṣe ààyò òun. Ó ní kí Mọ́rẹ́nikẹ́ ó bọ́ aṣọ ọ̀fọ̀ rẹ̀ dànù pé ẹkún ojoojúmọ́ tí ń sun torí Súnkànmí ò lè jú Súnkànmí padà sáyé. Ó ní kó ṣe tòun kí ẹwà rẹ̀ ò tó sá. Àlàmú ní pé kọ́rọ̀ rẹ̀ ó mọ́ dàbí ọ̀rọ̀ ọsàn torí gbajúmọ̀ tí ò bọ́ tó jẹ́ pé ẹyẹ oko lásán ni yóò fi mu. Ní òru ọjọ́ náà ìrònú dorí Mọ́rẹ́nikẹ́ kodò bó tilẹ̀ jẹ́ pé ó nífẹ̀ẹ́ Súnkànmí tọkàntọkàn. Ó rò pé bóyá kóun jẹ́ òwò fálàmú nítorí pé nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ló ṣàkíyèsí pé òun ti fẹ́ra kù fún Súnkànmí látàrí eré ìfẹ́ tí wọ́n jọ ṣe kó tó dọdẹ kìnìún lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Mọ́rẹ́nikẹ́ gbà láti jáya kẹta lọ́ọ̀dẹ̀ Àlàmú kó tó di pé ẹ̀sìn oyún rẹ̀ yóò yọ síta. Lálẹ́ ọjọ́ ìgbéyàwó náà nígbà tí Àlàmú ní kóun ṣí Mọ́rẹ́nikẹ́ lábẹ́ aṣọ wò níyùn bá kọ̀jálẹ̀ pátápátá fún un. Àlàmú kọ́kọ́ rò pé bóyá ó rẹ̀ ni látàrí gbogbo sọkútù wọ̀wọ̀ ìgbéyàwó wọn lọ́jọ́ náà. Àmọ́ lẹ́yìn alẹ́ ọjọ́ kẹrin Àlàmú ò lè mú mọ́ra mọ́ ló bá fẹ́ fi ipá bá Mọ́rẹ́nikẹ́ lò. Nígbà tí Mọ́rẹ́nikẹ́ rí èyí ló bá kúnlẹ̀ wọ̀ọ̀rọ̀wọ̀ pẹ̀lú omijé lójú. Ó wí fún Àlàmú pé òun ti fẹ́ra kù. Ó wí fún un pé torí ẹ̀ ni òun ò ṣe fẹ́ kó bá òun dàpọ̀ nítorí Súnkànmí ti fìgbà kan wí fún òun pé àṣà ìdílé òun ò fàyè gbà kí ọkùnrin mi ò ṣàbá lórí oyún ẹlòmíì. Ó bẹ Àlàmú wípé kó pa òun sílé kó mọ́ pa òun síta. Inú bí Àlàmú lọ́pọ̀lọpọ̀ fún èyí ó sì fi inú fùfù lé Mọ́rẹ́nikẹ́ jáde kúrò níyẹ̀wù rẹ̀. Láti ìgbà náà lọ Mọ́rẹ́nikẹ́ di ìránṣẹ́ ní àgbàlá Àlàmú. Ìkórìíra tó ní síwájú ìfẹ́ tó ní sí látẹ̀yìnwá lọ. Mọ́rẹ́nikẹ́ ní ń pọnmi òun ní ń lagi bó ti ń dáná fún àwọn aya Àlàmú tó kù bẹ́ẹ̀ ló ń fọṣọ fún wọn tó ń tọwọ́ àtẹsẹ̀ tó dì sínú. Alaalẹ́ ni mo ń sunkún lórí ibùsùn rẹ̀. Ìgbà mí ẹ̀wẹ̀ Àlàmú á mọ́ lù ú bí ọ̀kan nínú àwọn aya rẹ̀ bá fẹjọ́ rẹ̀ sùn pé kò jẹ́ṣẹ́ òun. Bó tilẹ̀ jẹ́ pé kàyéfì ni èyí jẹ́ sí àwọn ará ìlú wọn ò kúkú mọ̀dí tí Àlàmú ò fi fẹ́ rí imí Mọ́rẹ́nikẹ́ láàtàn. Ṣùgbọ́n ta ló fẹ́ gbóná wojú ẹkùn tá ń tó bẹ̀ láti dán olóyè amúlùdùn lẹ́kùn. A jẹ́ pé ẹni ọ̀hún ṣetán láti fi mú fọn fèrè ọba nu. Bá mi ó mọ̀ ti tó ṣùpá méjì báyìí ọmọkùnrin tí ń bẹ nínú ilé ò mọ̀ tí ì lajú ṣé kò ní jẹ́ àkóbá fún wa bó bá dákẹ́ sínú ilé wa báyìí àbí ká lọ dá padà sétí odò tá ti gbé ni. Báyìí ni Àjìún ti mọ́ ń bi bàbá rẹ̀ lójoojúmọ́ nípa arákùnrin kan tí wọ́n ń tọ́jú nínú ilé wọn. Ní ọjọ́ kan níbi tájìún àti bàbá rẹ̀ ti lọ pẹja ni wọ́n ti rí Súnkànmí níbi tó mí wọ sí. Wọ́n gbé lọ sílé wọn wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ̀. Àmọ́ ó ti tó ṣùpá méjì báyìí Súnkànmí ò tí ì lajú kò sì tí ì fàmìyàn pé ara rẹ̀ ń yá sí i. Ohun kan tí wọ́n kàn mọ̀ dájú ni pé ẹ̀mí ń bẹ nínú rẹ̀. Ní òru ọjọ́ kan Mọ́rẹ́nikẹ́ pinnu láti sá kúrò nílé Àlàmú nítorí ìyà ojoojúmọ́ tí ń jẹ nílé rẹ̀. Ó ní ó sàn kóun ṣègbé sígbẹ́ ju kóun ṣègbé sílé Àlàmú lọ. Mọ́rẹ́nikẹ́ di aṣọ rẹ̀ ó dì í sórí ó sì bẹ̀rẹ̀ sí ní yọ́ jáde. Nígbà tó dẹnu ọ̀nà ọ̀kan nínú àwọn aya Àlàmú rí níyàn bá fi gbé ta pé Mọ́rẹ́nikẹ́ ti fẹ́ káwọn lẹ́rù sá lọ. Ariwo yìí ni Àlàmú gbọ́ tó fi súré bóde. Gbogbo àlàyé Mọ́rẹ́nikẹ́ pé òun ò jí wọn lóhunkóhun ló gba ìyẹn tí wọn lọ. Àlàmú wọ́ Mọ́rẹ́nikẹ́ sí igi àràbà kan lágbàlá rẹ̀ ó sì so mọ́lẹ̀ síbẹ̀ bí àgùntàn bọ̀lọ̀jọ̀. Ó ní kí wọn ó mú fún lóúnjẹ àbí omi títí inú òun ó fi rọ̀ sí i. Mọ́rẹ́nikẹ́ sọkún títí kò rẹni rẹ̀ lẹ́kún. Orí rẹ̀ ní oòrùn àárọ̀ yóò ti bẹ̀rẹ̀ orí rẹ̀ náà sì ni yóò tún wọ̀ sí. Òjò pámọ́ bẹ̀ ìríṣẹ̀ sí ń bẹ̀ síbẹ̀ inú Àlàmú ò rọ̀ sí i. Nígbà tí Oyèròmbí tí í ṣe bàbá Àlàmú gbọ́ sí èyí ẹnu yá inú rẹ̀ sì rú gidigidi sí Àlàmú pé ó lè ṣerú nǹkan báyìí sí aya rẹ̀. Tìbínú tìbínú ló fi relé Àlàmú ó sì dá lẹ́kun pé ohun tó ń ṣe ò bójú mu. Àmọ́ Àlàmú lé bàbá rẹ̀ síta ó wí fún un pé òun kọ́ ni yóò kọ́ òun bóun ti tolé òun. Ó sì tún wí fún un pé òun ò fẹ́ rí mọ́ ní sàkání òun. Ẹnu ya Oyèròmbí gidigidi fún èyí ó sì kábàámọ̀ pé òun ní kọ́ba fún Àlàmú lóyè amúlùdùn dípò òun. Nítorí àtùgbà tó ti jóyè ní fìlẹ́ńgé rẹ̀ ti pọ̀ sí tí ìgbéraga sì wọlé wù bí aṣọ. Lẹ́yìn ọjọ́ kẹrin Àlàmú gbà láti tú Mọ́rẹ́nikẹ́ sílẹ̀ àmọ́ iṣẹ́ tó tún wá gbé fún ju tàtẹ̀yìnwá lọ. Lóòrọ̀ yóò jí kiri ọjà aṣọ rẹ̀ káàkiri àbà bó tilẹ̀ jẹ́ pé ó ní ìsọ̀ aṣọ lọ́jà. Bí ó bá sì di ìrọ̀lẹ́ yóò ní kó tẹ̀lé àwọn òṣìṣẹ́ rẹ̀ roko láti rèé kọbè. Nígbà tó bá sì dé lálẹ́ òun ni yóò ṣe jíjẹ fáwọn aya rẹ̀ tó kù. Mọ́rẹ́nikẹ́ wá ikú títí àmọ́ ikú ò rí tiẹ̀ rò. Ọ̀pọ̀ ìgbà ni ó sì ti gbèrò láti ran ara rẹ̀ léèmọ̀ àmọ́ pàbó ló já sí.
Ara Súnkànmí ti yá, gbogbo egbò àdá ìjìnà tí ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀ sì ti jiná báyìí. Ó ń gbáradì láti padà relé. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àjìún àti bàbá rẹ̀ fún bí wọ́n ti tọ́jú rẹ̀ látìgbà yìí wá. Ó ṣèlérí pé òun yóò mọ wá yọjú sí wọn lóòrèkóòrè. Báyìí ni Súnkànmí ti gbé àpò rẹ̀ tó sì gba ìlú bàbá rẹ̀ lọ. Nígbà tí Súnkànmí wọ inú ìlú, ariwo tagè, ìlú dàrú, gbogbo èèyàn sì bẹ̀rẹ̀ sí ní sá fún un. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Òkú Súnkànmí ti padà wọnú ìlú wa. Àkúdàáyá Súnkànmí ti wálé o! Gbogbo eléyìí rú Súnkànmí lójú. Fún ìdí èyí, ó rò pé kóun kọ́kọ́ lọ fara òun kábíyèsí náà kóun tó gbalé lọ. Ariwo yìí ni Oyèròmbí gbọ́ tó fi súré tọ̀ ààfin lọ láti rèé rí ọmọ rẹ̀. Gbogbo ìlú náà gbẹ̀yìn. Wọ́n péjú sáàfin nítorí kàyéfì ní dídé Súnkànmí sínú ìlú jẹ́ fún wọn. Nígbà tí Súnkànmí dé ààfin, ó rò fún kábíyèsí àti gbogbo ìlú gbogbo ohun tó ṣẹlẹ̀ sí. Bí ó ti pa kìnìún ọ̀hún, bí àwọn jàǹdùkú ti gbà lọ́wọ́ rẹ̀, tí wọ́n lù ú bí ejò àìjẹ, tí wọ́n sì lọ gbé òun sọ sínú omi lẹ́yìn ìlú. Ó rò fún wọn bí àjìún àti bàbá rẹ̀ ti lọ ra ẹ̀mí òun, tí wọ́n sì ń tọ́jú òun títí tí gbogbo egbò òun fi san. Ó ní kété tí ara òun yá tán lòun mọ̀nà òun pọ̀n padà wá sínú ìlú. Nígbà tí Súnkànmí ó fi parí ọ̀rọ̀ rẹ̀, omi ti lérò sójú gbogbo ìlú. Wọ́n bá kẹ́dùn gbogbo ọṣẹ́ tó ti ṣẹ̀ sí. Ọba kí Súnkànmí, ó ṣe é ní pẹ̀lẹ́, ó sì wí fún un pé bó tilẹ̀ jẹ́ pé òun ti dá ìdílé wọn lọ́lá látàrí kìnìún tó pa tó fi lọ́ra ẹ̀mí àrẹ̀mọ. Ó ní òun ṣetán láti fún ní ohunkóhun tó bá fẹ́. Súnkànmí sì pẹ̀ fọba pé kó sọ ẹni tó wí fóun pé òun ti pa kìnìún rí fóun, nítorí òun ò tí ì pa kan rí. Dájúdájú ẹni tó wá wí fọba fẹ́ kóun jáde láyé ni. Nígbà tí ọba gbọ́ èyí, inú bí ó sì pàṣẹ kí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ lọ mú Àmọ̀ó wá sáàfin nítorí òun ló wí fún un pé òun ti pa kìnìún rí. Nígbà tí Àmọ̀ó dáàfin, ó jẹ́wọ́ fún kábíyèsí pé Àlàmú ọmọ ọba kan Súnkànmí ló rán òun, pé ó sì fún òun lọ́pọ̀lọpọ̀ owó láti fi ṣe bẹ́ẹ̀. Ó ní kódà òun wà lára àwọn jàǹdùkú tí wọ́n jọ ṣe Súnkànmí lọ́ṣẹ́. Ó ní lẹ́yìn ìgbà tí àwọn ṣe èyí tán ni àwọn lọ gbé kìnìún ọ̀hún àtàṣọ Súnkànmí sẹ́bà ọ̀nà níbi táwọn èèyàn ó ti tètè rí kí wọ́n má bàa ṣèwádìí òkú rẹ̀ kí wọ́n sì lè rò pé bóyá Súnkànmí ti bágbẹ̀ lọ. Ṣebí Àlàmú òkùnkùn mọ ohun tó ń ṣẹlẹ̀ láàfin. Òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ti ròde ẹmu nílùú òdìkejì. Ọba pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ rẹ̀ pé bí ṣe wíwọ́ bí ṣe fífà kí wọ́n lọ ru Àlàmú wá sáàfin. Lẹ́yìn 30 ìṣẹ́jú, wọ́n wá Àlàmú dáàfin. Ó ti fojú kan Súnkànmí, ó kọ́kọ́ fẹ́ na pápá bora, àmọ́ àwọn ẹ̀ṣọ́ yára dìímú kó má bàa sá lọ. Ọba bi Àlàmú pé kí ni ohun tó rí lọ́bẹ̀ tó fi wá rò ọwọ́. Ó ní kí ni Súnkànmí ṣe fún un tó fi rò pé ikú ló tọ́ sí i. Àlàmú pẹ̀lú ìka àbámọ̀ lẹ́nu ní pé torí Mọ́rẹ́nikẹ́ lòun ṣe bẹ́ẹ̀. Ó ní òun dẹnu ìfẹ́ kò Mọ́rẹ́nikẹ́, àmọ́ ìyún wí fún òun pé ikú nìkan ló lè ya òun àti Súnkànmí. Ló ń ṣèwò pé bóun bá ti Súnkànmí sẹ́nu kìnìún pé Mọ́rẹ́nikẹ́ ó jẹ́ tòun. Oyèròmbí bí pé bó bá jẹ́ lóòótọ́ ni ó ṣe gbogbo nǹkan wọ̀nyí nítorí Mọ́rẹ́nikẹ́, kí ló wá dé tó fi ń fìyà jẹ lọ́ọ̀dẹ̀ rẹ̀. Àlàmú ní pé lẹ́yìn alẹ́ kẹrin ìgbéyàwó wọn ni Mọ́rẹ́nikẹ́ wí fóun pé òun ti fẹ́ra kò fún Súnkànmí kó tó dọdẹ kìnìún lọ. Ó ní inú òun ló bí òun sí tóun fi kórìíra rẹ̀ tóun sì ń fìyà jẹ. Ọ̀dájú ni ọ́ ò tí ẹ̀ wo ta lájọ bí. Ìkàmọ̀ ni ọ́ o. Báyìí ni gbogbo ìlú ti ń sọ sí Àlàmú nígbà tó sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán. Bí Súnkànmí ti gbọ́ èyí ló bá súré jáde láti rèé wá Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀. Ọba ní kí wọ́n gba ìlẹ̀kẹ̀ oyè lọ́rùn Àlàmú kí wọ́n sì so ohun àtàmọ̀ró sínú túbú títí tí wọn yóò fi rí àwọn jàǹdùkú yòókù mú. Lẹ́yìn náà lòun ò wá mọ irú ọṣẹ tóun ó fi wọ́n gún. Mọ́rẹ́nikẹ́ ti domira, ó sì ti wọpò ìrọbí. Súnkànmí àti bàbá rẹ̀ wà nílé agbẹ̀bí níta. Wọ́n ń dúró de ìyá àbíyè. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí, wọ́n gbọ́ igbe ọmọ. Ìyá àbíyè bọ́ta, ó kí Súnkànmí kú oríire. Àmọ́ ó wí fún un pé àgbè ti fọ́ nítorí gbogbo iṣẹ́ àṣekára tó ti fi oyún náà ṣe, ó ti jẹ́ kó rẹ̀ sára. Kòwé kànkẹ́, kòwé yíyan á. Ìsà ikú ń pògèdè, ẹlẹ́kọ̀ọ́rùn ń polówó. Kòwé yíyan á. Súnkànmí bara jẹ́, ó sọkún kíkorò, omijé bọ́ lójú rẹ̀ pòròpò bí omi inú àpáta. Gbogbo ìlú ló ti gbọ́, wọ́n sì ń bá kẹ́dùn ọ̀fọ̀ tó ṣẹ̀ sí i. Lẹ́yìn wákàtí 3 tí Súnkànmí ti ń wa ẹkún mu, níyè rẹ̀ bá sọ, ó rántí pé bàbá àjìún ti mẹ́nubà rí pé òun fi ewé ìyédùn kan ra ẹ̀mí rẹ̀ padà nígbà tó fẹ́ dàbí ẹni pé òun ti sọdá sódì kejì. Súnkànmí súré wọ̀gbẹ́ lọ láti rèé wá ewé ọ̀hún bóyá òun lè fi ra ẹ̀mí Mọ́rẹ́nikẹ́ náà padà. Lẹ́yìn ìgbà díẹ̀ nínú igbó, Súnkànmí rí ewé ọ̀hún, ó sì yára fi ṣe àgbo, ó sàbólògùn tí ń sá. Ewé ọ̀hún sì jẹ́ fún Mọ́rẹ́nikẹ́ jí padà sáyé. Sìnkú ọba ti tẹ àwọn jàǹdùkú tó kù. Gbogbo ìlú péjúpésẹ̀ sáàfin láti wá gbọ́ ìdájọ́ ọba lórí àwọn aṣebi náà. Ọba ní kí wọ́n da Àmọ̀wó àtàwọn jàǹdùkú ẹgbẹ́ rẹ̀ sínú oko ọba láti mọ faṣọ ẹrú oko ń bẹ̀. Ní ti Àlàmú, kábíyèsí ní orí rẹ̀ ń mú òun nínú ìlú. Ó ní kí wọ́n gba ọba ara lọ́wọ́ rẹ̀ kí wọ́n sì sìn jáde kúrò nínú ìlú. Kábíyèsí dá Súnkànmí lọ́lá, ó fi ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó fún lóyè tó ga ju ti gbogbo àwọn olóyè tó kù lọ.
Súnkànmí padà lọlé pẹ̀lú ọlá àti ìlẹ̀kẹ̀ oyè láti lọ rèé gbáradì ní digbí fún ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀.